àti ní ayé àlàáfíà ìfẹ́nú rere sí gbogbo àwa ènìyàn. Mo kí gbogbo àwa àyànfẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́ o lórúkọ Jésù. Ọlọ́run tí a bọlá fún láti tẹ̀lé ohùn rẹ̀ nínú ayé wa kò ní jẹ́ kójú tì wá. Lórúkọ Jésù yóò dára fún wa. Bí Ọlọ́run ti fi sí mi lọ́kàn láti òru tí mo ń gbàdúrà wípé ire ni kí n fi approach wa láàárọ̀ yìí. Mo dúró mi ò dá dúró, mo dẹ̀ ń sọ̀rọ̀ mi ò dá ọ̀rọ̀ sọ. Mo sọ nínú agbára ẹni tó ní ọ̀rọ̀ tó dá ayé, nípa ọ̀rọ̀ tó dá ohun gbogbo, ẹni tó lágbára láti fi wá lọ́kàn balẹ̀, ẹni tó lágbára láti ṣẹ́gun fún wa, ẹni tó lágbára láti tì wá lẹ́yìn, ẹni tó lágbára láti rà wá padà. Pé bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, ojú òní tì wá, ọfà ibi, ọfà èṣù, ọfà òkùnkùn kò ní ba ẹnikẹ́ni lọ́dún yìí. Pé Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, ìmọ́lẹ̀ agbára Ọlọ́run alààyè tá a gbé wọnú ọdún yìí, yípo ọdún yìí àti ní gbogbo ọjọ́ ayé wa kò ní kú lórúkọ Jésù. Agbára tó tó láti nájà ògo, ẹ̀mí mímọ́ tó tó, ìtọ́ni tó tó, ìdarí tó tó, tí a ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, tá ò fi ní ṣiṣẹ́, tá ò fi ní ṣoǹkó ṣe, tójú òfin ní tiwa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kò yọ̀ǹda ẹ̀ fún wa. Lọ́dún yìí a ó rí àánú gbà, lọ́dún yìí a ó rolóore, lọ́dún yìí a ó ní fọkànbalẹ̀, lọ́dún yìí ògùn àṣẹ ẹlẹ́rù ibi lórí ayé wa yóò gbé, ẹ̀mí gígùn àtàlàáfíà a ó fi dé wa ládé. Iná ara àti tẹ̀mí ò ní jó wa o, àní kúkú àìtọ́jọ́, àní fọjọ́ ọlọ́jọ́ lọ, oníṣẹ́ ibi ò dẹ̀ ní jẹ́ fún wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ní orúkọ Jésù ni mo súre fún wa. Àmín, àmín, àmín àti àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Good morning in our time in Nigeria. God will continue to bless us and give us more strength and power in the mighty name of our Lord Jesus Christ. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa gbé Ọlọ́run ga bí a ti wọlé sí orí platform yìí láàárọ̀ yìí fún ẹnìkan ṣoṣo tó ń jẹ́ èmi ni olùpanimọ́, olùdánisí, aláàbò lórí ẹ̀mí mi, lórí ẹ̀mí yín, ẹni tó ní mí tó ní yín. Ọlọ́run tó mú ká sùn lánàá tó sì mú ká jí sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ọpẹ́ yẹ o, ìyìn yẹlé rẹ Ọlọ́run àràbàríbí, ògo yẹlé rẹ o àgbàlagbà òye, ìyìn yẹ ilé rẹ o arúgbó ọjọ́, ọba tó dá ayé sí o bàbá. Ẹ jẹ́ ká máa kí ìyìn yẹlé rẹ, ìyìn yẹ, ògo yẹ o, ìyìn yẹ o ọba tó dá wa, ògo yẹ o ọba tó dá wa. Jésù ó ṣé o. Ẹ jẹ́ ká máa sọ pé ó ṣé, ó ṣé lórí ayé wa. Òní tún ní ọjọ́ kẹjọ oṣù kìíní ọdún. Ẹ rí i pé mo ti ráàánú gbà, àti ráàánú gbà, àti ráàánú gbà yé bàbá ẹ mà ṣe. Àánú tí a rí gbà day 1, day 2, day 3 bá a ṣe máa kà nìyẹn o. The last day of this year by God's grace, by the mercy of God, a máa parí ọdún yìí láyọ̀, àlàáfíà àti ẹ̀rí ńlá lórúkọ Jésù. Yẹ ká gbé ohùn ọpẹ́ wa sókè torí ó ní jẹ́ kí àwọn alààyè kó máa yin Olúwa. Jẹ́ ká máa kọrin ògo, hallelujah àti òsánà sí orúkọ rẹ̀, nítorí pé òun ló yẹ láti máa yìn. Bàbá ló yẹ láti máa gbéga, òun ló yẹ láti máa yìn. Gbanigbani lọ́jọ́ ogun lè. Ọlọ́run tó sọ gbogbo wa, àwa tá a lọ lé ọdún, tó mú wa lọ láyọ̀, tó mú wa bọ̀ ní ìṣẹ́gun, àti ó jẹ́ apàdé àgbákò tó dá wa sí. Olúkúlùkù tó ti padà síbi iṣẹ́ rẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ rí i pé Ọlọ́run tóbi, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà á o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà á o, ó fàyè sàpótì tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Sí Ọlọ́run tó tóbi, sí Ọlọ́run bàbá àgbà, sí arúgbó láéláé àkọ́mọ́tìkà lẹ́yìn, àtòfiṣe ogun rán. Ògo ni fún Olódùmarè, ògo ni fún Olódùmarè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ẹ ṣé fún àánú ìgbà gbogbo, fún àánú ọjọ́ gbogbo, fún àánú ìṣẹ́jú gbogbo. Àdúrà ọpẹ́. Bàbá ní orúkọ Jésù, èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run ayérayé, pátápátá parí ọlá kùdá ilé máa ro bí a máa zinda ha ilé kapa ilé. Ẹ ṣé fún àánú ojoojúmọ́, fún àánú gbogbo ìgbà, fún àánú ìṣẹ́jú dé ìṣẹ́jú, fún àánú wákàtí dé wákàtí. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Adúpẹ́ àná, adúpẹ́ òní, àtúndúpẹ́ ọ̀la, adúpẹ́ ọjọ́ gbogbo, ìgbà gbogbo. Ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀ láti gba ọpẹ́
láti gba ìyìn láti tún gba ògo. Jésù tìrẹ ni àwa márìdé Olódùmarè. Èmi ó yìn ọ́, n ó máa gbé ọ̀gá. Gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Àwa tí a ti rìnrìn àjò píríà nílùú òkè pẹ̀lú àwọn màmá wa àti àwọn bàbá wa, àwa tiẹ̀ máa ń lọ fẹ́rẹ́fẹ́rẹ́ ní ilé wa lákòókò tá a bá lọ lọ́lùdé lọ́dọ̀ ìyá bàbá mi. Àtòbẹ́ ká máa lọ píríà, àkókò tá a máa ń jí lọ náà lélẹ̀. Orin tán dẹ̀ máa ń tẹnumọ́ láràárọ̀ la máa ń kọ àsùn láyọ̀ àjí láyọ̀ àfògo f'Olúwa ọpẹ́ ìyìn bàbá àdúpẹ́ o. Ẹjẹ́ àjọkọ́ o. Àsùn láyọ̀ àjí láyọ̀ àfògo f'Olúwa ọpẹ́ ìyìn bàbá àdúpẹ́ o. Bàbá àdúpẹ́ o, bàbá àdúpẹ́ o. Àsùn láyọ̀ àjí láyọ̀ àfògo f'Olúwa ọpẹ́ ìyìn bàbá àdúpẹ́ o. Ìyẹn náà ló máa lídìí wa wọnú ọpẹ́ lọ. Olúwa ẹ ṣé torí pé ìgbà táwa ń sùn ẹ̀yin kì í sùn. Psalm 121 tiẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni tó ń pa wá mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ọlọ́run tí kì í sùn nígbà tí èmi bá sùn, tí kì í sùn nígbà tẹ́yin bá sùn. Ọlọ́run tó tún gáìdì wa nígbà táwa bá sùn. Ìgbà táwa bá sùn tá a jẹ́ aláìlera, tá a mọ̀ kankan mọ́, bàbá yẹn á tún dúró. Ẹni tó dúró tán láyé mi àti yín, ó dúró tán. Ọlọ́run Síónì, ó dúró tán. Ọlọ́run èrè alára pé ó dúró tán. Ọlọ́run Babalọ́lá, ó dúró tán. Ẹ kí worship the name of God. Appreciate God. Ẹ pè lónírúurú orúkọ. Bàbá mi, arúgbó ọjọ́, àgbàlagbà oyè, adàgbàmọ́ tẹ̀pá, adàgbàmọ́ lo gíláàsì, ewu orí òsọdógbó, omnipotent, omniscience, lily of the valley, I am that I am, the lion of the tribe of Judah, ọba ayérayé, ọlọ́run ìyanu, ọlọ́run ògo, ọlọ́run ní ńlá, labadiyan òde ọ̀run, kábíyèsí Olódùmarè. Worship God. Ẹ pè lónírúurú orúkọ. Type it and send it. Bá mi pè bàbá mi lónírúurú orúkọ. Ẹ júbà rẹ̀, ẹ gbé sókè. Òun náà ló tọ́, òun ní olùṣeun, olùyanilẹ́nu, olùdánidè, olùṣẹ́gun fúnni. Ẹ táìpù oríṣiríṣi orúkọ ránṣẹ́. Òun náà ló tó jẹ́ bẹ́ẹ̀. Olórúkọ ẹgbàágbèje ni. Agbómọ̀tì, adàgbàmọ́ pààrọ̀ oyè, ewu orí òsọdógbó, bẹ́ẹ̀ ni òsọdọ̀lẹ, gbogbo elékú dàbí òwú, ọlọ́run ògo, ọlọ́run ìyanu. Ẹ kí dáadáa. Olè ẹ bá mi kí o, ẹ bá mi gẹ̀ járe ilẹ̀ o àbíamọ. Ọlọ́run Babalọ́lá, ọlọ́run àkàndé ẹdẹ, ẹ̀mí àwọn wòlíì. Yes. Ọlọ́run ìyanu, ọlọ́run ògo, ọba tí ọkùnrin tó sá Jọ́dánì rí ọ padà sẹ́yìn. Àwọn òkè kékèké fò bí àgbò. Yèká ilé máa ro bí a máa dúró lé ka sá ilé kápá ilẹ̀. King of kings, Lord of lords, lily of the valley. Call him series of names. Mention the name of God. Appreciate him by wọ́n ní yìnyín kẹ́ni sèmí. I said it on Sunday. Wọ́n á gbélu wá. Ìwọ náà kí oríkì Ọlọ́run. Ara ẹ̀mí ìmoore ni. Ara ẹ̀mí ìdúpẹ́ ni. Oníṣègùn ńlá. Ọlọ́run ńlá. Alágbàwí. Elédùmarè. Arúgbó ọjọ́. Ẹ kì í. Ẹ yìn. Ẹ pè lónírúurú orúkọ. Ẹ tọpọ̀ òṣè lórí ayé wa. Òṣè. Ògo ni fún orúkọ rẹ̀. Òun ní ìṣègùn ńlá ni o. Olùwó ni sàn ní Síónì. Ọlọ́run ayérayé. King of Judah. The only one in Israel. Omnipotent, omniscience. The only one can present all the universe at the same time. Is only one can do that. Ẹni tó pè rẹ̀ ní èmi ni. Alágbára gíga, alágbára jùlọ, ológo jùlọ, alágbàwí. Jésù ni alágbàwí mi tí mo mọ̀. Jésù ni alágbàwí mi. Bọ̀tà fẹ́ bí wọ́n kọ̀ ó, wọn ó jẹ̀bi gbẹ̀yìn ni lórí ọ̀rọ̀ wa. Jésù ni alágbàwí wa. Yes, gbòǹgbòdílé Jésè ni. Ọlọ́lá jùlọ, yes. Is part of God's name. Ọba tí ó fi ọba jẹ, ọba tó ń rọba lóyè, ọba ńlá, ológo jùlọ. Ẹ
ẹ sọ wípé ó ṣe é. Say thank you Jesus, thank you Father. Kí Ọlọ́run kó tẹ́wọ́ gba ọpẹ́ wa ní orúkọ Jésù Olúwa wa, àmín. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ògo, Ọlọ́run àánú, ẹni tí ò ní jẹ́ ká ráre, tí ò ní jẹ́ ká jìyà, tí ò sì ní jẹ́ ká kúkú àìtọ́jọ́, ẹni tí ó fẹ́mi àti yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà púpọ̀ ní ọdún yìí, òun náà ni Ọlọ́run. Amen and amen. Ní àná ó lóun ti ṣetán láti bẹ̀ wá wò. Èmi dẹ̀ gbàgbọ́ pé ìbẹ̀wò Ọlọ́run ti dé ilé wa, ó ti dé inú ayé wa. Bí Ọlọ́run bá sì bẹ̀ ni wò, we said it yesterday, ọ̀bánilálejò mú tálẹ̀ onílé máa jẹ ni dání ni, ẹni tó máa wá sọ́dọ̀ ènìyàn tó máa mú téèyàn nílò dání òní Ọlọ́run. Ìdí nìyẹn o gbọ́dọ̀ mọ́ gbà kọ́lọ́run bá ẹ rìn, kọ́lọ́run bá ẹ jókòó, kọ́lọ́run bá ẹ wọlé. Ọlọ́run sọ ọ́n bó ara ẹ̀ débi pé ìfẹ́ tó ní sí wa kò lẹ́gbẹ́. Ó gbà láti bá wa so gbogbo, ṣùgbọ́n èyí tó jẹ́ ojúṣe tiwa ni pé tó ga jù tọ́lọ́run ṣẹ́rìsì jù tọ́lọ́run dẹ̀ fẹ́ràn jù ó ní pé ká fi ayé wa, ìfẹ́ wa àti ọkàn wa fún Ọlọ́run nìkan ṣoṣo tí jẹ́ àwa márìdì Ọlọ́run ìjìnlẹ̀. Ìyẹn dẹ̀ ló wá difficulty in this generation tó fi dàbí pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó lé agbára díẹ̀. When you believe God, you trust God, you submit everything within you to the hand of God. I don't have power on my own. I surrender to you, Lord. See how God will relate with you. See how God will talk to you. And He will make everything easy for you. Are we ready to do so? So yes, yo. All daddy, all mommy. All of us say yes, yes. Because He's the only one can do everything for us. But our own part, let's do it this year. Because Ọlọ́run ò lè ní wa lọ́kàn tó báyìí. Kí ló tún sọ pé òun fẹ́ ṣe báyìí? Ó lóun òun fẹ́ fún wa lóore ìbẹ̀rẹ̀ ọdún. Oore ìbẹ̀rẹ̀ ọdún. Oore kùtùkùtù ọdún. Oore àárọ̀ ọdún. Oore ìdájí ọdún. Ìdájí la dárun mọ́jú yìí. Physically gan kẹ́nìkan promise ẹ pé don't worry, this year I'm going to take care of you more than before. Do you need to be dragging yourself in the hand of that person? Talk less of King of King and Lord of Lord. Sọ pé mo surrender totally, mo surrender. Èmi o, and all of us enjoy. We are going for 62 days. Hallelujah. Àti lo 31 days, another 8 days la wà nínú ẹ̀ báyìí. Hallelujah. Ó ti ń lọ bí 39 days out of 62 days. Ẹ sọ wípé ẹ rí pé Ọlọ́run ṣeun gan, ẹ rí pé alágbára ni, ẹ rí pé ó tóbi gan, ẹni tó ní wa lọ́kàn lórí platform yìí ó ní àwa ọmọ ẹ̀ lọ́kàn, nínú pèsè ó ní wa lọ́kàn. Gbogbo olólùfẹ́ Mary all over the world, Ọlọ́run ní wa lọ́kàn lọ́dún yìí. Ó wá sọ títẹ̀ ìtẹ̀lé ìbẹ̀wò kùtùkùtù. Olúwa yóò ṣe ìbẹ̀wò kùtùkùtù òwúrọ̀ ọdún ìṣe ayé mi, òwúrọ̀ ọdún ìṣe ayé mi, àárọ̀ ọdún ìdẹ́la wà yìí. Ẹ jẹ́ ká ka ìwé Jòhánù John 21 from verse 1 to 6. So ká tètè yà mú ti wá ń bẹ̀ ká dẹ̀ click sísánẹ̀. So after tí a bá parí 61 days sí òwúrọ̀ ìṣẹ́gun nílé wa kò gbọ́dọ̀ kú, iná tọ́lọ̀ ti dá yìí kò gbọ́dọ̀ kú, because after that 62 days I'm going to pause according to direction of God. But iná tí a tó ń jí wa láago mẹ́fà yìí kò gbọ́dọ̀ kú. Láàárọ̀ kùtùkùtù ká jí at least in our family, in individual, just give God 30 minutes before you start your day. That's it. God was telling me in the midnight. Ó ní target òun Ọlọ́run gan ni pé bí àdúrà ìbá parí òwúrọ̀ ìṣẹ́gun ò dúró. Òwúrọ̀ ìṣẹ́gun wà fún gbogbo àwa ṣẹ́gun nílé wa láyé wa. You too, you have take note. Cadet comply pé okay, I must wake up by 6 o'clock. I give God 30 minutes to pray and to read the word of God before I will start my day. Ẹ jọ̀ọ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́, làálàá tiyín náà ò ní jóná. It's not easy at all. All the midnight people know me. People close to me know that I'm not used to sleep like that before. But eléyìí tó wá àdìmọ́, I will find time to pray. Olúwa kí lẹ ní lọ́kàn fún wa. After that one, I will be pray. I will be reading Bible
how I will develop what God told me. Lórúkọ Jésù, irúgbìn tí Ọlọ́run ní kí n gbé sáyé wa kò ní kú láéláé o, kò ní kú láéláé, yín gò dẹ̀ ní kú láéláé, èmi náà ò dẹ̀ ní kú láéláé, oore ọ̀fẹ́ Ọlọ́run níjọ kúnú wa láéláé, a máa gbádùn Ọlọ́run pẹ́pẹ́pẹ́pẹ́ lórúkọ Jésù. Oore ìbẹ̀rẹ̀ ọdún a ó fi fún mi, a ó fi fún ọ. Oore kùtùkùtù ọdún a ó fi fún ọ, a ó fi fún mi. Oore ìdájí ọdún yìí a ó fi fún mi, a ó fi fún ọ. Hallelujah. Lẹ́yìn kan wọ̀nyí, Jésù tún fi ara rẹ̀ hàn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ létí odò Tàbéríà. Báyìí ni ó sì farahàn Símónì Pétérù àti Tọ́mọ́sì tí à ń pè ní Dídémù àti Násátì ará Kénáánì ti Gálílì, àwọn ọmọ Sébédè àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì wọ́n rìn jùmọ̀ wà papọ̀. Símónì Pétérù sì wí fún wọn pé, èmi ń lọ pẹja. Wọ́n sì wí fún pé, àwa pẹ̀lú bá ọ lọ. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń lọ nínú ọkọ̀ ní òru, wọn kò sì mú ohunkóhun. Hallelujah. Símónì Pétérù yìí lórúkọ Jésù àní padà sẹ́yìn. Gẹ́rẹ́ tán ni pé Jésù ti kú tán, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ti padà síbi iṣẹ́ wọn àtijọ́. Lórúkọ Jésù, lẹ́yìn àdúrà 62 days mọ́ padà síbi àtijọ́ o, mọ́ lọ mọ́ sùn àsùnfàlálà o. A gbọ́dọ̀ mọ jí ni o. Bàbá mọ̀mọ́, ẹ̀gbọ́n àti àbúrò, ẹ̀yin ọmọ, mo bẹ̀ wá lórúkọ Olúwa, iná yóò gbọ́dọ̀ kú. Ó gbé náà kárí omi, Ọlọ́run bàbá lọ́lá, iná ò gbọ́dọ̀ kú o, omi ò tó gbọ́dọ̀ gbẹ. Lórúkọ Jésù, iná ìyìn rere kò ní kú nínú wa, àmín. ṣùgbọ́n nígbà tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ́ bí irú àkókò táwa yìí, Jésù dé etí ọkọ̀. Bíbélì mímọ́ ó ní àfẹ̀rẹ̀mọ́júmọ́. King James ni mú ká ẹ̀, ṣùgbọ́n Bíbélì mi sọ pé àfẹ̀rẹ̀mọ́júmọ́. NIV òun tún sọ wípé ìdájí, gẹ́gẹ́ bí àkókò táwa yìí. Jésù ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ láti wá sí ẹ lóore. Jésù sì dúró létí ọkọ̀, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò mọ̀ pé Jésù ni. Nígbà náà ni Jésù wí fún wọn pé, ẹ̀yin ọmọdé yìí, ẹ̀yin ní oúnjẹ díẹ̀ bí? Wọ́n sì dá lóhùn wípé, rárá o. Ẹsẹ̀ 6, ó sì wípé, ẹ sọ àwọ̀n sí apá ọ̀tún ọkọ̀ yìí, ẹ̀yin ó sì rí. Nítorí náà wọ́n sì sọ, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ẹja tó bẹ́ẹ̀ gẹ́ tí wọn kò lè fa àwọn wọn sókè mọ́. Hallelujah. Ẹni tó mọ gbogbo, mo tẹnumọ́ láti on the one pé àtọdún àtòṣù àti wákàtí àti ìṣẹ́jú, Ọlọ́run nìkan ló mọ tó fẹ́ ṣẹlẹ̀. Òun náà ló ní àdìtú ọjọ́, àdìtú ọ̀sẹ̀, àdìtú ọdún. Òun ló mọ ìṣẹ́jú, ó mọ wákàtí, ó mọ minute, ó sì mọ gbogbo nínú ohun gbogbo. Ẹni tí ó fẹ́ ṣàánú wọn kò wo pé òun ti kú, wọ́n ti padà lọ sídìí ẹja wọn. Ọlọ́run yìí tún wà wọn kàn, ó tún ràn wọ́n lọ́wọ́. Ìdí nìyẹn, ó wà fún wọn ní oore. Wọn mọ bí tẹja wà bó ṣe jẹ́ professional tó. Ìdí nìyẹn mo tẹnumọ́ lánàá, don't use your professional to work with God this year. Walk in the grace of God, walk in direction of God. Jẹ́ k'Ọlọ́run máa darí wa, ká gbà fún pátápátá. Nítorí pé oore ìbẹ̀rẹ̀ ọdún yìí yóò tẹ èmi àti yín lọ́wọ́. Oore àárín ọdún yóò tẹ̀ wá lọ́wọ́. Oore òpin ọdún yóò tẹ̀ wá lọ́wọ́. Oore kùtùkùtù ọdún yìí la wà yìí. A bẹ̀rẹ̀ sí ní gbare lọ́tún, ire lọ́tún, ire lósì ní tèmi àti yín. Kò ní sí oṣù kan nínú ọdún 2025 tó ò ní ẹ̀rí tuntun. Ẹsẹ̀ àmì ẹ táìpù àmì yẹn léra lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Àlọ́ Ọlọ́run ti ṣetán láti ṣe ìbẹ̀wò sí ayé wa ní kùtùkùtù ọdún yìí. Ìbẹ̀wò rẹ̀ dẹ̀rẹ̀ ó máa bí ire ọ̀pọ̀lọpọ̀. Òun ló fi sọ pé ire ìbẹ̀rẹ̀ ọdún, ire ìdájí, ire kùtùkùtù ọdún, òun fẹ́ fi bòǹbádì ayé wa. Eléyìí tó kù kí a parí àdúrà yìí ó sì pọ̀ náà. Ẹ̀rí ni tiwa, ayọ̀ ni tiwa, ògo ni tiwa.
àwa ò wá kó ògo yẹn papọ̀ àwa fún Ọlọ́run tó ní ògo lórí ayé wa òun náà ni yóò sì máa gba ògo. Ojú kò ní ti ẹnikẹ́ni wa nínú ọdún yìí rárá lórúkọ Jésù. Sọ pé ọwọ́ mi yóò gba ire ìbẹ̀rẹ̀ ọdún, yóò gbàre kùtùkùtù òwúrọ̀, yóò gbàre lọ́sàn-án, yóò sì tún gbàre lálẹ́. A jẹ́ pé all rounder ni blessing wa lọ́dún yìí. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Fún ẹnikẹ́ni tó fẹ́ ire àtọ̀dọ̀ Ọlọ́run, fún ẹnikẹ́ni tó fáyọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run, fún ẹnikẹ́ni tó fẹ́ ìfọ̀kànbalẹ̀, give your life to Christ. Give your life to Christ. Nínú fífi ayé wa fún Jésù, kì í ṣe pé ká gba Jésù ká má jẹ́ kí Jésù gba ntá jẹ́. Tá bá ti jẹ́ kó gba ntá jẹ́, á wà ní ìfọ̀kànbalẹ̀ pípé nítorí total peace inú fífi ayé wa fún Jésù yẹn olóńgbé. A ó dẹ̀ ní ìrírí ìyanu tó pọ̀ lórúkọ Jésù. Àmín. Jésù fi ara rẹ̀ hàn Pétérù àti àwọn yòókù tọ́jọ́ ń pẹja, ó sì ní kàn tí síbi tí wọ́n ti kó ire lọ́dún yìí. Ò ní ṣàṣedànù, ò ní ṣàṣeèrè, àní ṣàṣekójọ. Ibi gbogbo tí ire wà, ibẹ̀ gan-an lẹ́sẹ̀ wa máa lọ, ibẹ̀ lójú wa máa lọ. Èṣù ò ní bá èmi àti yín náwó lọ́dún yìí. Bẹ́ẹ̀ ló máa rí. Ní kòríta mo fẹ́ ká gbàdúrà kí n tó tẹ̀síwájú. Ọlọ́run, mo béèrè oore ọ̀fẹ́ tó tayọ lọ́dún yìí láti tẹ̀lé gbogbo procedure yìí, láti tẹ̀lé ìlànà tí ẹ fẹ́ kí n tọ̀. Ó ní fàánú bá mi lánàá, ọ̀nà tèmi ó tọ́ ó débi ayọ̀ mi láyé ìlérí gbọ́dọ̀ ṣẹ. Òun ti ṣetán báyìí, ó ti lóun ó fọ̀nà wa, ó ti ṣáájú wa lọ, ó lóun ó tún ṣe ìbẹ̀wò ńlá sí ayé wa. Ìyẹn ni pé tó bá ti ń lọ níwájú, á tún wà lẹ́yìn, á tún wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, á tún wà lẹ́gbẹ̀ẹ́ òsì, á tún wà nínú wa gan. Kágbà kó ń jókòó sínú wa, ó ṣetán láti jù rẹ̀ sínú wa, láti máa kọ́ wa, láti máa darí wa nípa agbára ẹ̀mí mímọ́. Àwa ló wá kù sí lọ́wọ́. Ẹ jẹ́ àporúkọ Jésù. Olúwa, mo nílò ìrànlọ́wọ́ tó tó lọ́dún yìí, nítorí ohun gbogbo tí o ṣètò fún wa yìí fún ọdún 2025 mo fẹ́ kó jẹ́ tèmi àti ilé mi, kó sì jẹ́ àjẹmọ́nú. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, lórúkọ Jésù, àpáta Ísírẹ́lì, Ọlọ́run tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. A béèrè oore ọ̀fẹ́ tó tó, agbára tó tó, àánú tó tó láti òbéèrè rẹ̀. Nígbà tí àwọn èèyàn yìí wọ́n ní wọ́n rí, wọn mọ̀ pé Jésù ni. Òun náà ló ń kànlẹ̀kùn ẹ̀. Ó ní Olúwa pè ọ́ kì yóò gbọ́, onígbàgbọ́ tẹ́tí gbọ́ ìpè. Ogun ayé le o sì gbóná, ìgbéníjà ńlá ní àkókò yìí o. Ẹ̀tọ́ wa dá, ìfọ̀kànbalẹ̀ wa ń kọ́. Ó ṣe o, a ò rí nǹkan. Òtítọ́ sọnù, irọ́ la yẹn fẹ́. Òtítọ́ ni Jésù. Òtítọ́ ló wá sáyé, òtítọ́ ló kú fún wa, òtítọ́ ní agbára rẹ̀. Gba Jésù gbọ́, kó yè, kó là, kó sàn, kó sì ní ìfọ̀kànbalẹ̀ títí láéláé. Orí ọ̀fẹ́ tó tó Ọlọ́run kó dànù èmi àti yín lórúkọ Jésù. Lọ́dún ànífọwọ́ ara wa síra wa, ànífọwọ́ wa yíre dànù, ọkàn wa dẹ̀ balẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àwọn ìrírí tí àwọn tọ́lọ́run bá ṣe lóore kùtùkùtù ọdún, oore kùtùkùtù àárọ̀, oore ìdájí, oore ìyálẹ̀ta, oore àṣálẹ́, oore ìrọ̀lẹ́, àwọn tọ́lọ́run bá bò ń báàdì pẹ̀lú ire. Ìrírí wo náà máa rí? Ìrírí àkọ́kọ́ tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ ò máa rí, òun la rí ní ẹsẹ̀ kẹfà. Òun la rí ní ẹsẹ̀ kẹfà. Ìdààmú máa ń dópin láyé wọn, làálàá àti ìdààmú ń dópin. Ẹ rí i pé gbogbo wọ́n lọ pẹja, wọ́n dààmú kiri, wọ́n dààmú lọ sọ́tún, lọ dààmú lọ sósì. Gẹ́rẹ́ tí ó dé o olùgbàlà, àyè mi létò, jẹ́ kó dé, jẹ́ kó jókòó, jẹ́ kó bá ọ̀dọ̀ rẹ̀, nítorí pé ayé rẹ̀ fẹ́ létò, ayé wa fẹ́ dùn, ògo Ọlọ́run fẹ́ síjìbò wa, ara máa tù wá. So shall it be in Jesus name. Amen. Ẹsẹ̀ 5. Nígbà náà ni Jésù wí fún wọn pé, ẹ̀yin ọmọdé wọ̀nyí, ǹjẹ́ ní oúnjẹ ń bí ẹ̀ ń bí? Ìjọ oúnjẹ díẹ̀ wà níbẹ̀ bí? Wọ́n sì dá lóhùn wípé rárá o. Hallelujah. Ó sì wí fún wọn pé ẹ sọ ahọ́n, ẹ sọ sí apá ọ̀tún, ẹ sọ ahọ́n yín sí apá ọ̀tún, ẹ̀yin ó sì rí. Wọ́n dẹ̀ rí ìyanu. Lọ́dún ìwà rí ìyanu, lọ́dún ìwà rí ìyanu lórí ọmọ, lórí ọkọ ọmọ, lórí ọmọ ọmọ, lórí ọkọ rẹ, lórí aya rẹ. Èmi àti yín a máa rí ìyanu, ìyanu lọ́tún, ìyanu lósì, ìyanu lẹ́yìn, ìyanu níwájú lórúkọ Jésù. Ọlọ́run á fi bò báàdì ayé wa. Bí Ọlọ́run bá ti bẹ̀rẹ̀ sí ní ṣèyàn lóore, ìdààmú á dópin, làálàá á dópin. Àní rí dààmú lọ́dún yìí lórúkọ Jésù. Ò ní dààmú. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìjọ Ọlọ́run, ẹ̀ ní dààmú. Kí ló tún máa ṣẹlẹ̀? Àwọn ìrírí mi tẹ àwọn tọ́lọ́run bá ṣe lóore ìbẹ̀rẹ̀ ọdún, tán máa rí yípo ọdún, tán máa rí gbogbo ọjọ́ ayé wọn. Òun ni àṣírí àlùyọ àti àṣeyọrí. Wọ́n máa rí àṣírí àlùyọ àti àṣeyọrí lórúkọ Jésù. Wàá rí àṣírí, wàá rí àṣírí tó yẹ kó o ní.
information láyé o, àṣírí tẹ́nìkan mọ̀ tẹ́nìkan ò ní, òun náà lẹ́nìkan fi tayọ ẹnìkan. Àṣírí tó yẹ kó mọ̀ láti tayọ for year 2025, God will give it to you. Wàá rí àwọn tó mọ̀nà tó máa fi ẹ́ mọ̀nà, kì í ṣe ọ̀nà olóṣò, kì í ṣe ọ̀nà yahoo o, kì í ṣe ọ̀nà ìbàjẹ́ o, ọ̀nà tó click tó máa mọ̀ pé this is divine favour and divine connection. That is what God is going to do in your life this year. Amen. Psalm 25 verse 14, àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tirẹ̀, ó sì bẹ̀rù àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n májẹ̀mú rẹ̀. Hallelujah. Àṣírí Olúwa jẹ́ aládùúà, fi àdúà béèrè oore gbogbo lọ́dún yìí. Wàá wá rí i pé agbára àdúà, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run, gbígbàgbọ́ nínú orúkọ Jésù, gbígbàgbọ́ nínú iṣẹ́ ìyanu, á wá mú kí ọ̀nà wa là, á mú kí ọ̀nà wa tòrò, á sì mú kára kó tù wá. Bẹ́ẹ̀ náà ló máa rí fáyé wa lórúkọ Jésù. Bí Ọlọ́run bá ti bẹ̀rẹ̀ sí ní ṣèyàn lóore ní kùtùkùtù ọdún, àṣírí àti àlùyọ àti ọ̀nà àbáyọ ènìyàn bẹ̀rẹ̀ sí ní rí. Kí tún ni ọkàn mìíràn? Bí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní ṣèyàn lóore, èèyàn bẹ̀rẹ̀ sí ní jèrè ìtọ́ni sí ibi tí wàá ti jèrè, tí wàá ti kórè, tí wàá ti ṣe iṣẹ́ kékeré, tí wàá rówó ńlá, á wá bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé ènìyàn lórúkọ Jésù. Ní ọdún yìí wàá jèrè, wàá kófà. Isaiah 48 verse 17. Báyìí ni Olúwa wí, olùràpadà ẹni mímọ́ Ísírẹ́lì, èmi ni Olúwa Ọlọ́run rẹ, tí ó kọ́ ọ fún èrè, ẹni tí ó tọ́ ọ ní ọ̀nà tí ìwọ ìbá máa tọ̀. Hallelujah. Ẹni tó lè kọ́ wa fún èrè, òun náà ni Olúwa Ọlọ́run ayérayé. That is Isaiah 48 verse 17. Ẹni tó lè kọ́ wa ní èrè, tó mọ bí a ṣe lè jèrè. Ọlọ́run á darí àwọn èèyàn gidi, àwọn èèyàn rere, á darí wọn sí ọ̀dọ̀ rẹ̀. Pétérù Símónì náà kan náà yìí, olópẹja ní Luke 5. Jésù dé, ó fẹ́ lu ọkọ̀ rẹ̀, ó yọ̀ǹda ẹ̀. Ọkọ̀ ayé rẹ̀ ó ṣe yọ̀ǹda ẹ̀ fún dírẹ́bà tó lè amọ̀nà tòótọ́, tó lè wá dé èbúté yíyanjú, tí ṣe Jésù olùgbàlà. Ó fún ní ọkọ̀ kó lò ó. Lẹ́yìn ìgbà yẹn Jésù wá ní Símónì, ó yá sọ àwọn rẹ̀, ó lè wo bàbá, gbogbo òru láti ṣiṣẹ́, kò sí kankan. Ó ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ̀ ó sì ti ṣíbú, ó sì kó àkójọpọ̀. Ìwọ náà ti ṣíbú báyìí torí pé òun lọ kó àkójọpọ̀. Ọdún ìkórè àkójọpọ̀ rẹ̀, ọdún ìkórè ńlá rẹ̀, ọdún oríire tó tayọ ni, ọdún tó ọdún ayọ̀ mọ́ nígbàgbé. Mọ nǹkan tí ò jẹ́ kéèyàn gbàgbé ọdún ni. Ṣé me in my life I can never forget 206. That is Luke verse 1-7. Luke 5 verse 1-7. Hallelujah. Because of those people typing it. Hallelujah. 206 yẹn ni mo tó agree pátápátá àti ń bá sí Olúwa bọ̀ láti 96 yẹn láti ń fa jákàrá já. Màá tún gbàdúrà fáwọn èèyàn, wọn á rí ìyanu, wọn máa testify, èmi gangan máa sá lọ. Ṣùgbọ́n 206 nígbà tí mo ti accept, àánú wa wọlé dé. Tá bá sọ pé ọdún kan máa jẹ́ ọdún ayọ̀ mọ́ nígbàgbé, ó túmọ̀ sí wípé ire téèyàn máa rí lọ́dún yẹn pọ̀. Then àwọn tó bá bímọ lọ́dún yìí, tí àgàn tó bá bímọ lọ́dún yìí, ọdún ayọ̀ mọ́ nígbàgbé ni. Because a máa wọ ọmọ yẹn, a máa rántí 2010. Ẹni pé gbogbo ìgbà máa ń testify to the glory of God. Torí pé 2010 yẹn Ọlọ́run ṣe bí Ọlọ́run láyé mi, ó mú ìlérí ṣẹ. Ọdún yìí náà ni ìlérí ohun rere máa ṣẹ láyé ẹ̀. Èrò rere tọ́lọ́run ti gbà lórí ọ̀rọ̀ ẹ̀yin ọdún yìí ló máa ṣẹ. Ìgbéyàwó ẹ̀yin ọdún yìí ló máa ṣe. Ọdún yìí la máa fìdí ògo ẹ̀ kalẹ̀. Orílẹ̀-èdè tó wà yẹn, ọdún yìí ló máa rí iṣẹ́ ọmọ, iṣẹ́ gidi. Gbogbo èrò rere tó ní lọ́kàn, ó tiẹ̀ yẹ kí n sanjọ́ fún ya ẹ̀, ó tiẹ̀ yẹ kó mọ̀ pọ̀ ọmọ gidi ni mí, ó tiẹ̀ yẹ kí n tọ́jú àwọn òbí mi, ó yẹ kémi náà gbádùn ayé mi. Ọdún yìí ló máa rí gbogbo ẹ̀ ṣe nípa agbára orúkọ Olúwa. Ohun gbogbo tọ́lọ́run sọ fún mi, ó fún mi láyọ̀, ó fi mí lọ́kàn balẹ̀, ó dẹ̀ jẹ́ kí ìrètí mi lórí yín kó ga, lórí ara mi kan kó ga. Torí pé olódodo ni Ọlọ́run, olóòótọ́ ni, kì í ṣe Ọlọ́run tó ń ṣèké. Eléyìí tó tún wá sọ wípé ire àárọ̀ ọdún, ire kùtùkùtù ọdún ló máa fi bò báde ayé wa yìí. Ipe ayé wa máa gba ire ìbẹ̀rẹ̀ ọdún yìí. Bó bá dẹ̀ ti gba ire ìbẹ̀rẹ̀ ọdún, wàá jèrè, wàá rí àṣírí, ìdààmú á tán, wàhálà tán. Kádẹ̀ ní tẹ́lọ́rùn, ká fi sùúrù tẹ̀lé, ká fi sùúrù dúró de. A wá rí i pé ìkórè púpọ̀ ni ó jẹ́ tèmi àti yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Bí Ọlọ́run bá fi ire ìbẹ̀rẹ̀ ọdún bò ń bá dé ayé èèyàn, kí ló tún máa ṣẹlẹ̀? Àìmọ́ ṣe ò ní sí.
àìmọ́rin ò ní sí, àìríṣe ò ní ṣẹlẹ̀, wàá ríṣe, wàá rówó ná, wàá rówó lò, wàá rọ́jà ògo ná lórúkọ Jésù. ìpín rere yẹn tọ́lọ́run ti pín fún wa nínú àánú ẹ̀, òun ló máa jẹ́ tèmi àti yín. Wàá rí i pé bóyá mi ò pe àdúrà púpọ̀, Ọlọ́run ló sọ wípé kí n máa lo ìpè mi láti sọ tẹ́lẹ̀ sí ayé wa. Gbogbo àdúrà tí mo ti gbà ní kọ̀ọ̀kan kí n tó wá sórí pílátífọ́ọ̀mù, mo tó gbà sí ìṣẹ̀dá ẹ̀ bá ti jọ wà ní ìṣọ̀kan ẹ̀mí lórí pílátífọ́ọ̀mù ìlàrọ̀ ẹ̀. Lórúkọ Olúwa, ayé ò ní dúró sójú kan. Ire gbogbo tó wu Ọlọ́run má jẹ̀mú ìpè Babalọ́lá tó rán mi láti yọ̀ǹda sí ayé ẹnì kọ̀ọ̀kan wa nínú ọdún 2025, orí ẹ̀ ò ní kọ́. Aláàánú orí ìrìn wàá bá pàdé, aláàánú orí ìjókòó àwa ọkàn, aláàánú inú ọkọ̀ òfurufú wàá rí, inú ọkọ̀ ilẹ̀ wàá rí. Re kapoli masindaila, ibi iṣẹ́ yẹn, àánú ibi gíga tó kàn ẹni máa put it through. Ọlọ́run ìpè mi ó máa jẹ́ kẹ́ pàdé ara. Àwòrán ẹ̀ a máa fi àwọn olóore ní orúkọ Olúwa, wọ́n máa sórí Olúwa fẹ́mi àti yín. Ọdún ìlẹ́wọ́ wa máa gba ẹ̀rí o. Psalm 90 ibẹ̀ yẹn náà la kà lánàá. Ire kùtùkùtù ọdún mọ̀ tí ń dúró dè wá. Amen. Ire tirẹ̀ kò ní kọjá rẹ̀. Ọ̀rọ̀ ànírà kò bá ànírà dàbá lọ́dún yìí. Ẹni máa dáràn sí wa lọ́rùn, Ọlọ́run á pín wa níyà. Ẹni tí ò mọ tó ń ṣe, tó fẹ́ fi àìmọ̀ tó ń ṣe bàtà àwa tá a mọ̀ tá ń ṣe jẹ́, Ọlọ́run á pín wa níyà pátápátá. Àwọn tọ́lọ́run ò fẹ́ mọ́ wa mọ́, Ọlọ́run tìkálà rẹ̀ yóò ṣe ìpínyà àlàáfíà. Ayé wa tẹ̀síwájú nínú ògo tó tayọ. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Àmín. Ó ní fi àánú rẹ̀ tẹ́ wa lọ́rùn ní kùtùkùtù, kí àwa kí ó lè máa yọ̀, kí inú wa kí ó lè máa dùn. Ọlọ́run ò lè ṣetán lórí ayé ẹ̀, kó fìrè lé ọ lọ́wọ́. Tíre bá ti dé, inú èèyàn á máa dùn ní, ayọ̀ èèyàn á pọ̀, oríire á wá pọ̀. Àtọ̀tá àtọ̀rẹ́ wọn máa kí ẹ lọ́tùn lósì, ẹ kú oríire o, ẹ kú oríire o, ẹ kú oríire o. Ní gbogbo ọdún yìí ẹ lọ kọ́lẹ̀, torí mo sọ̀rọ̀ nípa agbára orúkọ Ọlọ́run ayérayé ẹni tó rán mi, nípa agbára ẹ̀jẹ̀ Jésù àti títóbi rẹ̀, ìfàmìróyàn rẹ̀ lórí mi ni mo sọ sáyé wa. Ní oṣù kọ̀ọ̀kan ló máa lẹ́rìí ńláńlá lọ́dọọdún yìí. Oṣù kọ̀ọ̀kan lèmi náà máa lẹ́rìí. Oṣù kọ̀ọ̀kan làwọn ọmọ mi, àwọn ọmọ rẹ̀, ọkọ ọmọ rẹ, ayọ̀ ọmọ rẹ, ọmọ ọmọ rẹ la máa jọ máa ní ẹ̀rí. Gbogbo ibi tí ọmọ mi bá rìn sí, táwọn ọmọ rẹ rìn sí, tọkọ rẹ rìn sí, táyà rẹ rìn sí lọ́dún yìí, ire la máa gbà ń bẹ̀. Ẹnikẹ́ni kàpólì marubia sata ilé kapaya kapolia, àní rárìn fẹsẹ̀ sí, àní rárìn rà, àní bọ́ sọ́wọ́ ìkà, àní bọ́ sọ́wọ́ èṣù. Mo fi májẹ̀mú rán yín jáde bí ẹ ti ń lọ nínú ìrìn àjò ọjọ́ òní, àti ẹ̀yin àti irú àwọn ọmọ mi lórúkọ Jésù. Ẹ lọ kẹ́ lọ gbáre, ẹ lọ kẹ́ lọ gbà àánú, ẹ lọ kẹ́ lọ gba ìtura. The people will put you through for favour, for good. In this year 2025, you will meet them, and they will like to do you good. They will like to assist you in the mighty name of Jesus. Bẹ́ẹ̀ ló máa rí wọn. Á rọ̀ wọ́n lọ́rùn láti ràn ọ́ lọ́wọ́, á rọ̀ wọ́n lọ́rùn láti tù ẹ́ lára, á rọ̀ wọ́n lọ́rùn láti gbé ayé rẹ̀ àtòrí rẹ̀ sókè. Irú àwọn ènìyàn tó nílò for you to excel, for you to prosper, for you to grow in everything. Lórúkọ Jésù wàá bá wọn pàdé. Ní kóòtù kìíní tó parí gan, wàá rí olóore àkókò rẹ̀, wàá rò olóore ojú ọjọ́, torí pé ẹni tó ní oore lọ́wọ́ ló ti dé báyìí láti ṣe mi àti ẹ lóore. Ìyẹn ni Ọlọ́run ayérayé. Lórúkọ Jésù, oore tí ọwọ́ wa ń gbà láàárọ̀ kò ní bọ́ sọnù láéláé. Àjẹmọ́nu ló máa jẹ gbogbo àwọn ọmọ tán ti padà sí skul yẹn. Lùkúlùkù ò ní gbé wọn lọ o, àìsàn búburú ò ní ṣe wọn o. Lórúkọ Jésù, wọn ò ní ránṣẹ́ ibi sí wa lórí wọn. Àlàáfíà àwọn ọmọ wa pọ̀. According to Isaiah 54 verse 13, Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní kọ́ àwa àti àwọn ọmọ wa lọ́dún yìí. Àlàáfíà wa yóò sì pọ̀, oríire yóò pọ̀ fún wa o. Bẹ́ẹ̀ ni Olúwa wí, ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Mo rí pé àwọn èèyàn kọ́kọ́ Psalm 90. I started reading from verse 14. I'm going to 17. We read it yesterday also. Mú inú wa dùn bí iye ọjọ́ tí wọ́n ti pọ́n wa lójú. Wàá rí i pé lọ́dún Ọlọ́run máa dákòlẹ̀ padà. Ire Olúwa ti dé. Tíre Olúwa bẹ̀rẹ̀ ti dé. Àwọn kan tó máa bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé wa nìyẹn. Ìrírí tá a bá bẹ̀rẹ̀ sí ní nírì ni ìrírí ìbànújẹ́ atán, ìrírí òfò atán, ìrírí ìdààmú atán, ìrírí ìfikànyíkan tán, ìrírí mánéjì atán, ìrírí àìyó, àìsẹ́kù, àìríjẹ, àìríṣe àwa tán, ìrírí ìfọkànbalẹ̀ àti ìfàyègbà àwa bọ́ sójú iṣẹ́. Gẹ́lẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ láyé wa nìyẹn lórúkọ Jésù. It shall be well with us. Amen. Hallelujah. 14 ni mo ti kà yẹn.
15. Mú inú wa dùn bí iye ọjọ́ tí ìwọ ti pọ́n wa lójú àti iye ọdún tí àwa ti rí búburú. Jẹ́ kí iṣẹ́ rẹ kí ó hàn sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ àti ògo rẹ sí wọn. Jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run wa kí ó wà ní ara wa, kí àwa kí òun kí ó fi ìdí iṣẹ́ ọwọ́ wa múlẹ̀ ní ara wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ìwọ kí ìwọ kí ó fìdí rẹ̀ múlẹ̀. Hallelujah. Ìyẹn ni pé lọ́dún yìí God is going to establish you in the way people will not understand. Àlè lọ́dún yìí la máa ṣẹ́ǹjì gbogbo àwọn ọ̀rẹ́ tí ò wúlò, nítorí pé lọ́nà àwa má rí di the God of my calling, he will come to your life and he will surprise you. What God will do ká tó ṣe àjọ̀dún ní May, mo gbọ́ létí mi báyìí, ká tó ṣàjọ̀dún ní May, ire gbogbo tí ayé fojú rí tí wọ́n fi sọ wípé mi mọ bó ṣe ṣe o, táwọn kan tí wọ́n mọ Ọlọ́run wá fi sọ pé àánú lórí gbà o, lórúkọ Olúwa ni mo sọ pẹ̀lú àṣẹ ìpè mi, ayọ̀ǹda ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Ire àti àánú á máa bẹ̀rẹ̀ sí ní tọ̀ wá lẹ́yìn lórúkọ Jésù. Before May, before Easter, before May, before Easter, before May, Yadulia Kapoya Marubi Sitaile Kapailia. God will perfect a great miracle in your life in the mighty name of Jesus. Amen. Hallelujah. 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 Tí Ọlọ́run bá tún ti dé sí ayé èèyàn, tí ó gbé oore ńlá wá, ìṣẹ́gun lórí gbogbo àwọn ọ̀tá alénimọ́dẹ̀yìn á wá pọ̀, nítorí pé ẹni tó gbére wá ó ní agbára láti bójú tó re, ó sì ní agbára láti bá ọ̀tá òkùnkùn ayé wí. Sọ pé Ọlọ́run yóò bá ọ̀tá wí lórí ọ̀rọ̀ mi lọ́dún yìí, yóò bá ọ̀tá wí lórí ayé mi lọ́dún yìí. Àwa bẹ̀rẹ̀ sí ní gbáre, sọ pé ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi. Lọ́dún yìí o, ire ní tiẹ̀, torí ẹnu Olúwa ló sọ. Lórúkọ Jésù yóò sì dára fún wa. Òmíràn tí ó tún máa ṣẹlẹ̀ ni wípé Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní gba ògo ní gbogbo ọ̀nà. Ìwọ náà wá wòra rẹ pé èmi ni èmi kọ́, ọ̀rọ̀ mi darí ìyànjiyàn. Oore Olúwa máa ń bí ìfọ̀kànbalẹ̀, o máa ní ìfọ̀kànbalẹ̀. Oore Olúwa máa ń bí ìbùkún, wà ní ìbùkún. Oore Olúwa máa ń bí ayọ̀, wà ní ayọ̀. Oore Olúwa máa ń bí ìṣẹ́gun, wà ní ìṣẹ́gun. Oore Olúwa máa ń bí ìtẹ̀síwájú, wà ní ìtẹ̀síwájú. Oore Olúwa máa ń bí kí á pààrọ̀ àwọn ọ̀rẹ́, ká gbé ní sí next level. Lórúkọ Jésù wá wọ next level lọ́dún yìí. Àlọ́dún ẹ lọ́dún yìí o, ọdún yìí ọdún àwa ní, ọdún yìí ọdún àwa ní, ọdún tí a máa mú ká lóhùn rere àwa láyé, ọdún yìí ọdún àwa ní o. Ọdún yìí ó máa jẹ́ ọdún ẹ, ó máa jẹ́ ọdún ẹ̀rí ńlá, ọdún ìfọ̀kànbalẹ̀, ọdún ìgbélórísókè, ọdún ìgbédìde, ọdún ìtura, ọdún ayọ̀ mọ́nigbàgbé, gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún wa pé ní Síónì o, ọdún ayọ̀ mọ́nigbàgbé ni. And great thing God is going to do in our life this year. He said some of us what we need àti ṣẹ́gun o, ṣùgbọ́n wisdom yẹn ò tó, ọgbọ́n tí kò tó yẹn, Ọlọ́run tó ní agbára lórí ọpọlọ, lórí ohun gbogbo, lórí ẹ̀yà ara wa, ó máa wọnú ọpọlọ wa lọ, ó máa wọnú orí wa lọ, á wá fún wa ní ọgbọ́n tó tó náà ru ọjà ògo tó fẹ́ ká ná. Ọlọ́run máa fún wa òye tó tó, ó máa fún wa lọ́dún yẹn, á máa pọ̀ sí i. According to Deuteronomy 28, which I want all of us to read it at our own convenient time. The time you read it and I want you to read it and have time to meditate. Hallelujah. We just read only Deuteronomy 28 verse 1 to 14. But after that 14, if you disagree, if you are not obey God, lórúkọ Jésù ègún ò ní jẹ́ tiwa. But láti verse 1 to 14 yẹn, èmi àti yín la mọ̀ jọ ní. But there is a plus in verse 1. Yóò sì ṣe bí ìwọ bá fi ara balẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ, tí o sì lè ṣe gbogbo èyí tí a pa láṣẹ fún ọ. Ìbùkún ni fún ọ ní ilé, ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún àká rẹ, ìbùkún ni fún ọmọ inú rẹ. Oore Olúwa àti ìgbọràn pípé àti ìbọlá fọ́lọ́run yóò wá já sí ìbùkún rẹpẹtẹ fáyèmí àti yín. Ìbùkún yẹn kò wá ní jẹ́ tiwa nìkan, á jẹ́ tọmọ, á jẹ́ tọkọ, á jẹ́ ti ẹbí, á jẹ́ tara. Gbogbo ojú tó bá mọ̀ ọ́ gan, ìbùkún yẹn á tún jẹ́ tiwọn. Ẹ rí i pé our God is a great God. Hallelujah. Just allow God. Let me tell you this one.
mo kàn rí àánú yẹn gbà ni mo dẹ̀ fẹ́ káwa náà kárí àánú gbà kájọ kílíkì sí sáré àánú yẹn lábẹ́ àánú la ó sì máa gbé gbogbo ọjọ́ ayé wa. I went to UK for ministerial assignment and I didn't collect. When I go to abroad for the ministerial assignment, making honorarium. Hallelujah. But people of God used to bless me. And after that one, I was prepared to come back to Nigeria. God said, "Oh, nira decoration dání kó lọ tún pẹpẹ mi ṣe." Then I decided, ìwọ náà lọ́lọ́run, ìwọ ló sọ mi débí, ìwọ ló máa mú mi padà. Then the first Christmas tree, the one in the church presently, very beautiful. I don't know how I will carry it. And one of my daughter there also is a prophetess of God, said, "Mami, I'm a gbé lọ fún cargo." Kìnìkan. We took it to the cargo place. Within me, I was thinking, there's no money again. How should I carry this thing? But I just, Olúwa, ìwọ ló ní kí n ṣe, I trust you, I know you will help me. And the last day, one church just called me. We have dialogue before I left Nigeria before that I'm going to come and minister in that church. I forget self. Then I remember me say gbàgbé wa o I went there for the ministerial assignment, and immediately I went there. There's one auntie. He said, "Mommy, anything tẹ́ bá fẹ́ ká go mo fẹ́ bá yín sanwó." Títí di ìsìn kò tí yé mi pé why cargo kẹ́ lè bá mọ̀ pé elétò ni Ọlọ́run. Tá bá ti gbà fún òun máa ṣètò ẹ̀. Ó mọ bó ṣe lè fọwọ́ kàn yàn lọ́kàn, ó mọ bó ṣe lè yí ọkàn yàn padà, ó mọ bó ṣe lè arrange fún yàn. Àwa ni ká má drag anything with God. And that auntie, she first pay 620 pounds in the first batch, and the second batch is 310 pounds. Ló fi gbé gbogbo ẹ̀ ń lọ bí 1,000 pounds. Ẹ̀rí pọ́lọ̀ nìkan náà ló tó bẹ́ẹ̀. Káàtì ẹni 2,000 ní pounds sí ẹ wo iye tó ti fi ṣe cargo. Gbogbo èèyàn nínú wọn dùn lọ́dún yìí pé everywhere ó look beautiful. Ọlọ́run ló lè ṣe yẹn. Mo wá rí i pé the more I agree, when God say this is what I want you to do, and the more you do it, the more you will enjoy the treasures of God. I keep it telling you every day. Àlùmọ́nì Ọlọ́run pọ̀ tá a fẹ́ jẹ. Àbí is it not treasures? Àlùmọ́nì Ọlọ́run ó pọ̀ tá a fẹ́ jọ láì tá a fẹ́ jẹ. Àwa náà ló wà fún. But we need to submit ourselves to the will of God, to the direction of God. Glory be to God in highest. I give God all the glory. And I want all of you to continue to pray for me that throughout of my life, I should continue to obey God. And I will be pray for you too. You will be obey God. Ìtọ́lọ́run fẹ́ á máa rò èmi àti yín lọ́rùn. Ìbùkún ti dé o. Tí a bá ti gbọ́ràn, olóore bàbá asore mọ́sẹ̀rẹ̀gò ó ti dé láti ṣe wá lórí kùtùkùtù ọdún. Ìwọlẹ̀ rí ìdájí ìwọ ló wà fún. Bí ẹ sì ti ń lọ nínú ìrìn àjò ayé wa, gbogbo wa ti padà sẹ́nu iṣẹ́ báyìí. Everybody ti padà sẹ́nu iṣẹ́ fúlẹ̀. Àwa náà ti ń já lọ sórí òkè láti lọ wojú Ọlọ́run fún ayé wa àtàwọn tá a rán wa sí. Àdúrà mi sì máa gbà lórí yín lọ́dún ìlọ́dún ẹ̀rí ẹ̀. Ọdún ayọ̀ rẹpẹtẹ ni. Ìgbà tẹ́mi àti bá máa fojú kanra báyìí lálẹ́, ẹ̀rí ló máa mú wa, ẹ̀rí ńláńlá lèmi àti yín máa mú wa. Ẹ jẹ́ kí n súre fún wa. Bàbá ní orúkọ Jésù lẹ́ẹ̀kan sí agbẹ́yìnga nítorí pé ẹlẹ́ máa bẹ̀ wá wò. Àwa mọ̀ pé ẹ lè bẹ̀ yẹn wá wò kẹ́ mọ́ mú nǹkan wá. Ìtẹ́ mú wa náà ní ire kùtùkùtù ọdún. A dúpẹ́ fún ire tẹ́ mú wá ẹ̀ torí pé yóò jẹ́ àjẹmọ́nú fàyè wa. Lórúkọ Jésù Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Láàárọ̀ yìí ire tá a ti gbà kó jẹ́ àjẹmọ́nú. Bí a ti ń lọ ìfẹ́ Ọlọ́run kó rọ̀ wá lọ́rùn. Ìrìn àjò ọdún yìí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bí a ti kọ̀wé ẹ̀. Bí a ti ń lọ tilẹ̀ ń sú tilẹ̀ mọ́ ẹnikẹ́ni wò ní pàdé àgbákò. Àìsàn ò ní dè wá mọ́lẹ̀. Gbogbo ẹni ó bá ti robi sí wa lọ́dún yìí ibi máa bá tìrantìran. Ẹni bá yọ́nú sí wa kọ́lọ̀ kó yọ́nú sí. Ó lẹ́ni bá fi yín ré
lòun ò fi ré. Ẹni bá fèmí àti ẹrẹ́ ọlọ́run kò fi ré. Ẹni bá ní òun ò fi ọ̀tẹ̀ bá wa nájà ògo lọ́dún yìí, ọ̀tẹ̀ kó pa ọlọ́tẹ̀. Ọlọ́run tó gbú kí ilẹ̀ kó lanu kó gbé Kórà, Dátánì àti Ábúráhámù, ẹnikẹ́ni tó yí wa ká, ẹnikẹ́ni tó fi ẹ̀mí ìlara àtẹ̀mí ọ̀tẹ̀ bá wa jà, ọlọ́run kó lanu kó ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Ọlọ́run ìgbènijà rùpá ilé kapoya máa sì ń da ilẹ̀ kó gbé èmi àti yín níjà. Gbogbo ìdáwọ́lé wa ní 2025 yìí ó máa yọrí sí rere. Àní ọdún yìí ire, àánú, ìbùkún, ìtura, ìgbédìde, ìgbélórísókè tó máa tẹ èmi àti yín lọ́wọ́ lórúkọ Jésù. Níwọ̀n ìgbà táyé bá ń jáyé, àní gbàgbé 2025 lọ́dún yìí. Project tó ti wà lọ́wọ́ ẹ ti pẹ́ yẹn, all the abandoned project, the God of my calling á bá wa parí ẹ̀ lọ́dún yìí. Lọ́dún yìí ọlọ́run á tún lànà àbáyọ, á kọ́lé tuntun fún wa, á ra mọ́tò tuntun fún wa, á dá wa lókòwò ńlá, á fún wa ní capital. Ọlọ́run olùpèsè tó máa ń pèsè fún mi àti ìpè mi lórúkọ Jésù, ó máa pèsè fún yín lọ́dún yìí. Lọ́nà gbogbo ó máa fún yín ní capital. Owó kékeré ò tó ṣiṣẹ́ mọ́. Aláàánú tó máa gbé orí yín sókè ẹ máa bá pàdé. Àwọn onímọ̀ràn rere tó máa ń fà sí rí ìtẹ̀síwájú wọn ni lórúkọ bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ayé ẹ máa bá wọn pàdé. O ò ní ṣòfò ohunkóhun, èmi náà ò ní ṣòfò ohunkóhun. Ìjọ Síónì gbọ́rọ̀ Olúwa máa tẹ̀síwájú. Bí ẹ ti ń jáde lọ, ojú Olúwa kó wà lára yín, ààbò ọlọ́run kó dájú. Àtèmi àti yín ká pàdé ní àlàáfíà. Ìṣòro ti alẹ́ tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ ní 2025 lórúkọ Jésù. Ọlọ́run kó rìnrìn agbára, kó bomirin wá, kó fòrè tuntun lé wa lọ́wọ́. Bí ọdún bá ti ń yípo, tílẹ̀ mọ́ tílẹ̀ ń ṣú, ìyá máa ti inú ire bọ́ sínú ire, inú ayọ̀ bọ́ sínú ayọ̀, inú ògo bọ́ sínú ògo, inú ẹ̀rí bọ́ sínú ẹ̀rí. Mo súre fún wa tinútinú lórúkọ tí bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ire àjẹyípo ló máa jẹ́ tiwa. Ẹnikẹ́ni wo ní ráàrin fẹsẹ̀ sí o. Ayọ̀ ni o, àlàáfíà ni fún wa ní orúkọ Jésù Kristi ni mo súre fún wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Òun náà láti gbọ́ yẹn o. Dúró nínú Jésù. Fi àyè fún Ọlọ́run nínú ayé rẹ. Jẹ́ kí Ọlọ́run kó dára bí ẹlẹ́dàá, bí ọba àwọn ọba. Àlàáfíà ni fún wa lórúkọ Jésù. Ìfọ̀kànbalẹ̀ dẹ̀ ni tiwa o. Bye for now. We meet again in the midnight fún òru ìyípadà ńlá àti ògo ńlá yóò wọnú ayé wa. Gbogbo ojú gbogbo yóò sì rí i pé a rí àánú gbà. Bless you in Jesus' name. Àlàáfíà ni ẹ máa lọ lálàáfíà kẹ́ padà ní ìṣẹ́gun àti ẹ̀rí ńlá in Jesus' name.